èèyàn kan tag Akéde sí fídíò tí mo fi wọ̀nyí ẹ jẹ́ àjọ wò. Are two definitions of terrorist, the one that the West uses and the one that the entire world, the global majority, uses. Anytime there is an attack in any Western country, their media outlets automatically say that that was a Muslim jihadist who was committing a terrorist attack. And then when they find out the perpetrator of the crime was not Muslim, they immediately resort to saying that was a mentally ill man. He was a white man and he deserves a future. This gives you a little bit of insight as to what they really believe. Their definition of terrorist means anybody who fights against white supremacy, anybody who fights against settler colonialism, anybody who fights for their freedom, anybody who fights against apartheid, as they labelled Nelson Mandela as a terrorist until 2008. Ó wá comment wípé gbogbo ẹ̀yin tẹ́ ń bá Islam jẹ́ ẹ máa ní láti wo fídíò yìí. Ìgbà tí mo wá wo fídíò yẹn, ó wá bẹ̀rẹ̀ nínú fídíò yẹn pé tí anytime tí terror kan bá ti ṣẹlẹ̀ nílùú kan wọ́n máa ní Muslim jihadist ló fà á. Meanwhile àwọn white àwọn Europe ló ń fa gbogbo nǹkan yẹn. Mo wá rẹ́rìn-ín lójú àwọn kan tó ọmọ kan nǹkan tóbìnrin yìí sọ nínú fídíò yìí ó ní point o kò kẹ̀mú ní point níwájú àwa ọ̀jọ̀gbọ́n ìdí rẹ̀ àti ìtumọ̀ tó fi ní point. Tí any terror kan bá wà níbì kan wọn ò ní ever tag Christian pé àwọn lọ́fà ẹ̀ mọ̀ reason nítorí ẹni ìṣáájú wọn kò pààyàn kò lọ sójú ogun. Terror kan ò bá jẹ́ ṣẹlẹ̀ níbì kan wọ́n ní sọ pé àwọn Ọ̀rúnmìlà àwọn tó ń sáfọ̀ Ọ̀rúnmìlà ló lọ pààyàn nítorí pé wọ́n mọ̀ wípé Ọ̀rúnmìlà nígbà ayé ẹ̀ kò lọ sójú ogun. Ìwọ tó wá jẹ́ mùsùlùmí tó bá fẹ́ wà lóyà sára ẹ̀ ṣé kò sí jihadi nínú alukuran àbí kò sí pé kí ànábì lọ sójú ogun ṣé kò sí. Wọ́n á fẹ́ jẹ́ kí wọ́n understand wípé ṣẹ́rí tíyàn kan bá la ọ̀nà ẹni ẹlẹ́ṣà máa là délẹ̀ o bọ̀ táwọn tó wá ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó ò tẹ̀ bá ẹni tó lànà yẹn àwọn máa expand ọ̀nà yẹn to the extent pé àwọn máa fẹ́ try láti gbé ògo yẹn jẹra torí tó bá ti rí ìlànà tí ẹni ìṣáájú kọ́kọ́ gbà ó ṣeéṣe kọ́kọ́ wọn máa lọ síbẹ̀. Ṣé rí gbogbo àwọn tó ń sọ pé ẹni terror tó bá ti ń ṣẹlẹ̀ níbì kan at the end of the day tó bá wá jẹ́ pé ìgbà tó wá mú àwọn tó lọ dàbẹ̀ yẹn rú tó bá wá jẹ́ Muslim àwọn tó sọ pé àwọn Muslim ní lè blame wọn torí pé ó wà nínú àkọsílẹ̀ inú ìwé tẹ̀ ń kà nípa jihad. Nǹkan tó sí nínú àkọsílẹ̀ ilẹ̀ Yorùbá sí ṣáà lè fi wọ́n mú wa náà. Jihad olórí ẹ̀sìn Islam ó jagun jihad. So tẹ́ bá dẹ̀ ń rá àwọn kan tó dẹ̀ ń jà ẹ jẹ́ sọ fún yín lady tó mention yìí ó mention gbogbo àwọn tó fẹ́ supremacy black supremacy but òun kò wá ibi tẹ́ máa ti mọ̀ pé ó ṣàbòsí kò mention religion supremacy. Gbogbo other supremacy white nǹkan tákéde ń san àparò kan gajù kan lọ àfi tó bá gorí ebè but kò wá gbàgbé láti sọ pé lóòótọ́ àwọn kan náà máa ń lò ó láti jà ìjà ẹ̀sìn kó ṣe gbogbo àwọn tó ń pààyàn lójú títì ló ń ṣe torí ànábì o ìyẹn lákéde fẹ́ clear yín kó ṣe gbogbo àwọn tó ń pààyàn tẹ́lẹ̀ máa múra bí Muslim àbí tó máa sọ pé Allahu Akbar ó lè jẹ́ camouflage but at the same time àwọn ẹlòmíín wà tó tún múra bẹ́ẹ̀ yẹn tó ń pààyàn tó yẹ kó wọ́n fi ń gbé Islam. Akéde òní wà bias máa dúró sáàrin méjì ní máa dẹ̀ máa sọ tibí máa sọ tibí but kò sí ẹ lè réyàn kó pààyàn kó lọ pé òun pààyàn torí Jésù. Everybody ìwọ tó jẹ́ mùsùlùmí àwa tá jẹ́ ilẹ̀ Yorùbá èèyàn tó jẹ́ Buddhism tí mo wí pé ìfẹ́ náà rẹ̀ ló ṣe kò Jésù tó ń tẹ̀lé kò ṣe bẹ́ẹ̀. Okay ká wá sọ pé èèyàn kan wá mú sìn kó wá pààyàn kó wá sọ pé òun fi jọ ànábì tí a máa flashback lọ ṣé ànábì wù wá yìí nǹkan tó bá ti sí nínú wà ànábì á jẹ́ wípé ẹni yẹn ló ṣe ìfẹ́ inú ẹ̀. Akéde mo ti sọ̀rọ̀ jù ẹ má jẹ́ kí n sọ gbogbo ọ̀rọ̀ yẹn lórí platform ìlénì mo ti ń lọ nìyẹn èsì wàhálà.